على رسوله الكريم محمد صلى الله عليه وسلم القاهر من كانت له أنثى فلم يئدها ولم يهنها ولم يؤثر ولده أي الذكور عليها أدخله الله الجنة صلى الله عليه وعلى آله وصحابه ومن والاه ثم أما بعد إخوة الإيمان فسلام عليكم ورحمة الله وبركاته gbogbo ọpẹ tọlọrun wa ni o ọba tó ní kí jòkó yorí báyìí tí ó yorí báyìí báyìí ọba tó ní kí ó straight tí ó jọ wọ ọlọrun tó ní kó dùn tí ó jọ kan àti ìbẹ̀rẹ̀ àtàrin àti tó afẹnu ẹ̀ ń gún lónìí ọlọrun ni ó jóore a ní reason láti banújẹ láti sunkún. Ọlọ́run adúpẹ́ fún wọn o. Sáàmì pé tó dorí ń bò mí nílé ibò mí òun náà ló daburú fún wọn o. Ọlọ́run ọmọ yìí adúpẹ́ fún wọn o. Àwọn afọ àwọn ti ń sọ̀rọ̀ ọpẹ́ látàárọ̀ ọlọ́run kọ́ sàjẹ́kẹ́ mi wọn ogun fún wa. Ọlọ́run jẹ́ kí wọn ó pẹ́ fún wa. Ọlọ́run mọ̀jẹ́ kí mà náà ọlọ́run mọ̀jẹ́ kí ọlọ́run mọ̀jẹ́ ó wálẹ̀. Ọlọ́run jọ máa lòkì sí. Lèkólì ṣe ìnà míyàn gbogbo kan ní máa ní olùdarí. Olùdarí ara òun náà ni àlàákìl òun ni làákàyè. Gbogbo nǹkan ni kúlù ṣe yìí mindimag gbogbo nǹkan nínú ọpọlọ ní tí mo ń ṣiṣẹ́ wá àmọ́ fàdèmọ́ọ̀gùn mi náà yìí níbo wá lọpọlọ gan ti wá wá o wọ́n ní gbogbo pínú bá fẹ́ bàjẹ́ ayé ò ní ẹ fi yọ sí gbogbo ajẹ́ pé ata fẹ́ bàjẹ́ wọ́n ní ẹ fi yọ sí àmọ́ yọ̀bíyọ̀ bá wá dà sómi àbó fẹ́ bàjẹ́ fúnra rẹ̀ ẹjọ́ kí làá fi síná ọlọ́mọjẹ bàjẹ́ láyéláyé ọlọ́run ṣèyí ni ìyọ̀ ajé mọ̀jẹ̀ bàjẹ́ mọ̀jẹ̀ fẹ́ bàjẹ́ sẹ́yìn tó gbọ́ àwọn afáwọn alápapọ̀ ọlọ́run sábà sẹ́yìn lẹ́sàn-án dáadáa làhàwọ̀ làwọ̀ làkúwà yìí lábìlà gbogbo ẹ̀yìn bàbá wa tọ́lọ́ fún òní pọ́nlé ọlọ́run kó dákò wá sẹ̀kẹ́ bá níbi sọ̀rọ̀ lọ́rọ̀ sálám kọ́ wọn láàkẹ́ ni kò bá kẹ́gun yín lápapọ̀ òní ti dunnúná bí ó bá mọ yípadà yóò máa dá a sí ni láhàwìlà wàlẹ̀ kó wà yìí lábìlà ẹ̀rí nǹkan èyí tọ́lọ́run ṣe fún wa yìí náà ní jóore o ọlọ́run ti sàánú wálẹ̀ yorùbá nísìnyí àṣẹ bẹ́ẹ̀ mọ́ níjó ní bẹ́ẹ̀ bá bí obìnrin àbámọ̀ ni nígbà kóbìnrin kan ní òfìsì ìyàwó bí kóbìnrin kan ni ó bí ọmọ fún ibi tó rí àwọn èèyàn sún ẹ̀yìn dé tí wọ́n ti rún wọgbó jahiliya wọ́n tún fẹ́ẹ́ rìn ní ìwẹ̀ nílẹ̀ yorùbá obìnrin obìnrin sí à ń bí obìnrin wà ń bí obìnrin jọ obìnrin lẹ wá bí obìnrin tó lẹ tún bí ọlọ́run wá sàn ẹbẹ ráyé lónìí ẹ lọ wo all fees of human endeavor obìnrin ní tọ́pù ẹ̀ hata atẹ́kùnìyà it obìnrin tọ́pù ẹ̀ ọlọ́run kẹwa ọ̀dọ́ wa ń bì ní amina yusuf ti wá obìnrin ní fa ní lọ́ọ̀ kọ́ọ̀sì àwọn ọkùnrin tọkùnrin yóò máa ju máa ju tó máa pariwo fò lóbìnrin ti là wọ́n mọ́lẹ̀ yẹn kì í tún wá sóò nìkan àwọn obìnrin wá tẹ̀lé àwọn bá àwọn ajẹ́ mẹ́rin ẹ wá lọ́wọ́ àwọn ẹ lọ́wọ́ àwọn kánkóntì sẹ́ lọ́wọ́ àwọn ọgbà institutions mẹ́rin ẹ wọ́n táwọn obìnrin ń kó jáde ń bẹ̀ ọlọ́run wá kí wọ́n tún wá jẹ́ àwọn mùsùlùmí tí wọ́n ń borí dáadáa ọba tó dá obìnrin ò yẹ yí obìnrin ó kó obìnrin ilé pọ̀ nígbà tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó nígbà tó fẹ́ sọ̀rọ̀ pé oore lọ́mọ ẹ̀bù lọ́mọ ẹni tí ọlọ́run bá bùn ni ò mọyì ẹ̀ bó ti fìlẹ̀ kẹ́mi àti ìwọ̀n ìyọ ọmọ tó àmọyì ẹ̀tẹ́ni tí ò ní o ẹbí olówó ti fún ọmọ léèrè yóò sọ fún yín tọ́ ọmọ ń jẹ́ ẹ mọ̀ sunkún ni gbogbo ọlá sẹ́mu àti lèmi ọlọ́run ni mo ní ó wá ní yakoluku mọ yasa ó bá ti wù mí ní kíni ni mo máa dá nǹkan tó bá wù mí ní kíni ni mo sì máa ń dá ó wá ní yahabu ni máa ń yasa iná sa ẹni bá wù mí ọlọ́run yìí máa kó obìnrin fún obìnrin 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 ni máa fi ta lọ́rẹ́ ọlọ́run kọ́kọ́ dá kọ obìnrin kó tó dá kọ ọkùnrin àwọn mufasirun wọ́n ní ọlọ́run shamrof albanet bitakudimi dikiri
Allah fi wey da ko bi saju o fi gbogbo nile gbogbo en te mo yi obin pe obin la oko da ko ke lo ko bi se pataki omo lo omo ni jobirin albarika ni jobirin ore la ni jobirin eya to fo obin sa ko bi e gbolon kin ke ki ku orire o nda bi tu si le le ni e en te fo ku sa ko bi nu omo ni abo se ro bi rin se ah anybody bi o ti mo ye olodum ja big biku bi lomo olodum ko ba wa toju awon mo na le yo to mo ko ri omo bi o to do ju ale mo ko bi mo to ba ri obirin pe ah mo dupe ti mo bi mo okunrin ti lo afa owo ni o mo send si gbata wa ni the attention nigba yen mo ni the attention baba o le raye bukata po le obirin le pada ko te mo ri olodum ba ni eni yawo re awon yawo awon okunrin lo mo jo yo mo duro ti baba o raye se ni ojo ko inu ko se ni ko ni ojo ko ti ore nbere ro bini to po temi ati yo olorun ba to ni to da won nikan lo mo ti nbere ara bi o se po to ah olorun gogo jo ko mo ja mo ye yin ya wa o ko mo pa yin fun a ko je kun lemi ko wa se yin dada ju bayi lo ati yan ba wa te nbe nkale na olorun wa o se wa o wa ni wa yahabu liman yasha udhuku olorun wa ni isi mo fe to ba wu ni okoyin okoyin ba boy boy okoyin okoyin o mo bi tare ra won ah ah se kini okoyin ni ah mo olorun na ni apa wa ni wa sharrafal adhkur bi ta'rif olorun wa ko ta ki okunrin na lo to o da ko okunrin leyin o wa fi ali ta'rifi ya si lati so pe okunrin na ha agbalagbo won ni je be o ga won ni je be olorun e so ba labo si ke yan de kankan je e bo lo se fi iyi fa won mejeji ah olorun ara ko ta je muslimi olorun je ko ro oye wa daada ju bayi lo Olorun wa ni elomi a ma da po fu lukurona wa ina sa bi se bi omi ni ma bi okunrin o ke obi okunrin Olorun wa ni nu Olorun to lagbara julo ah Olorun jo ko la wa eni ba nbe nu oku na ko lo sa ba yo wo ku nbe gugun to wa ye ko ni obi mo o odiye inu to Olorun le se ti oni se ni ko je gwa ta wa le ko ta la bi mo oni se be awon ko wa ye lomi lokunrin wo ro mo lo lae bi mo bo oni mo le bo lopa mo Olorun na o wọ́n sọ ká mọ́dúpẹ́ yẹn máa ń yọ ẹ̀ wá ní dúpẹ́ dáadáa èèyàn wọ́n ní mọ yìí ọlọ́run kò yá àlùmọ́ ìyá ṣáwù àkínyìmá ẹni bá wọ ọlọ́run ni ọlọ́run yìí ṣe lágàn kò ní bí nǹkan kan tí ó kúrò láyé àwọn afọwọ́ sọ àpèjú àwọn nígbà náà tó rọrùn ránṣẹ́ ó nípa ó yọ àpèjú mẹ́rin yọ lára gbogbo wọn ẹ tó jẹ́ pé obìnrin koto ku me bi o te ju meji na lo amo kunrin ni won ba se na olon da po fo si olon muhammadu sallallahu alaihi wasallam o fo lo bi o fo lo kunrin ko je ko je o je ko yo obin ni o pada gbe yin e ko ba si wahala sibe sibe na olon ko je wahala wa ni se o si ki lo bi shia ki lo bi khawari ki lo bi wala tan pata ati fatan ki lo bi salafi 1990 ki lo bi raja 1970 obin lo tu fi le ko to je kunrin ah wa lo me ba fe lo mo iran anabi nisin sara wa gba mo won le pa pe iwo won iran anabi to ya ko je khalifa muslimi nkan de ma si e fun to so ye mo so be mo o olorun mo je aba islam ti olorun ti moju to fun ra re olorun je mi to je muslimi to ni tuma ko je amesin wa dele olorun awon kan olorun wa sallallahu alaihi anabi yahya alaihi salatu wasalam to fi ku laye ko roma kankan bi anabi olorun ni ha gbalo ayoju mbẹ ọlọrun abẹ ọ gbogbo ẹ ti woju ọlọrun fọmọ ọlọrun jọ dako iwọ ló fìtì kọsọ pé òbí mọ iwọ ni mo bí ọnu sánmà gbọ fẹ fàya ilẹ̀ yóò fẹ bínú ya tá a bá sọ pé ọlọrun bí mọ àmọ àwọn èèyàn wọn bá sọ pé lágbájá àgàn ni ọ èyí yóò fẹ lọ kókòso bí ìbá lọlọrun ọlọrun jọba dá wọn lóhùn èyí tó fún ọlọrun mọ pa á láyéláyé o ọmọ tí wà tòní tàǹtọ́jú ẹ̀ yìí tàǹtàǹtàǹkéde oko Olorun mo sa fa toju e. Olorun ko se loga ore, ko fi awon ogun ore mo tele. Olorun wala awon ebi ti Olorun ti fun lo to fore mo tele. Ta tun wa se kan bi Aji wa Ismail Abdulaziz. A tun wa se kan joni, awon ebi wa Ismail ko se be na ni. A wa se kan joni. Ba se se lo sisi ni Olorun, Olorun fi je ko je pore ni yi lore ti o je ka tun wa pe eto e wa joni se ko e dupe. Kaluku je wa oke loni e ma nu mi oju, le ma gba kamo. Olorun ti ojo ri be, Olorun adupe fun o. Mo jo ri be fun alaye laye. Mo ja omo na o je ko rire won po. Olorun wala bo se ta won obi to da, Olorun jo ta ku be. Olorun jo ma po se. La haula wala quwwata illa billah. Aji wa Ismail, Olalekan aji wa Alagbada.
ajiwa Abdul Latif ati gbo yin eyan wa lapapo ajiwa Adeola abi Adeola ati ogo yin lapapo ti ni mo ajiwa Misbahuddin ajiwa Sirajuddin ati ogo yin lapapo Sheikh Abdul Hakim ati abo mo toni Afaridwanullah ati ogo awon afafa Blafi ati ogo eni ti adako ti adako ti nbenu yin agba ti ogo yin lapapo ajilukuman Sheikh Abdullah ti won do yi gbo ba kan ona kan ka dun lejo orin olomo je sirin lai lai olomo juri yo daru olon ko ba gbi soke ju bayi lo olon ko fe ina lawon an to dale fawon to dale fawon olomo je o baje awon kan ti di employers olon ni jo baje lai lai eh ni deploy mo ni collector apply lai lai mo ola yin o ni wa seyin mo yo ba wa soke ni ola pe joju mo le fo lai se to olon ola joju awon ti wore ti orodo yin ri owo atun ore ti orodo yin won ri ore olomo jo yin o tan lai lai awon to wa ku senu e oba leke ola je ke yin no deployers of labor olon ko mo sai jori be olon ko wa fi gbe sola fun islam la hawla wala